gbé ń gbé nìkan ṣoṣo ó ti fá fojú oorun ń rè ìtàlẹ̀ àbàtà ń rè kán rílẹ̀ mọ́ ní bíbí ẹ wọlé ayò ẹ wọ mọ́. bákan náà lọmọ ṣorí o. nígbà tí mo wà ní kékeré ilẹ̀ Ìgbò là ń gbé ńgbà. ṣé una no hear say I no wan see anybody for my land. ọ̀rọ̀ iṣẹ́ yẹn gan-an ló gbé mi wá sí ìlú Ìbàdàn. sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí i pàápàá jùlọ téèyàn bá jẹ́ ọ̀dọ́ lórílẹ̀‐èdè. kú oríire. téèyàn ò bá ti dáwọ́ ìgbìyànjú dúró díẹ̀díẹ̀ náà ni wọ́n padà bọ́ sí i. tó bá tásìkò àti gbọ̀nsẹ̀ ẹnu kùrọ̀ ó là ìkòkò tí ó jata ìdí rẹ̀ á gbóná bẹ́ẹ̀ sì ni ọmọ tí ó bá ga dandan ni kí ẹsẹ̀ rẹ̀ ò tínrín. o ò ṣe bí ọkùnrin rárá o ò ṣe bí ọkùnrin. ẹ jọ̀ọ́ ẹ má pa wá ẹ wo